baba. Je ki olore mi ko wa mi rise. Je ki olanu mi ko wa. Anurela wantoro, baba nimo, omo nimo, o wara nusi mi o. Je ki olore mi ko wa mi ri baba. Je ki olanu mi ko wa. Maro mi lowo ko yara wa. Je ki olanu mi ko wa. Olorun mi. Olore to ma gbe mi soke. Si bi bika. Olore to ma ro mi lowo. Olorun. Wo. Akoji. Mi o le duro. Tori ko le to kan ti mo be gbo. Ti ori tori eto yin mi o le. Lo to emi mo ran se. Bo ba le tele mi dele. Oya bo ba di ro le ko pada wa ri. O. E duro kin jabo ise te ro mi. Ko ba duro. Ba ba duro la ori. O mi le ma se fun mi. Ah. Ko duro ki jabo ise ton ron mi si. Mo duro. Ba won le kin ba won le. Ki te ma se Anurela wa soro. Baba nimo, omo nimo, o wa ra nu si mi o. Iwa lo lori won o. Faaji ebe mu. Iwa lo lori won. Faaji ebu ehun. Iwa lo lori won. Iwa ni ma ma gbo titi dojo oku mi. Iwa lo lori won. So ba di o ton bu si bi mi o je apo. Loni ni o le o pa patapata. Loni ni. Wala to lati poju o ba gori o be gbo mi sin fm o be gbo mi sin fm mo te tun tire kin jabo se se mo te de duduro eni kin wa ba won ola bi agbate je ni to ba si be mi wa emi ni wa mi ko ni wa mi ba si le o wo kin tori ba ji fm wala ti mo se po mo se lo ra gum ti mo ti le pa e mo mi ah tori to la ele radio pa. Nítorí Faaji FM. Wàhálà tọ́ láti pọ̀ jù lónìí ó máa yí lọ́la ó máa yí tọ́ wá rí wàhálà tí mo ṣe kí n torí Faaji FM wàhálà yìí pọ̀ ni mo ṣe lọ ra gọ́ọ̀mù pé kí n fi lẹ́ pa. Sórí ètò tí mo máa ń gbọ́ lónìí jímọ̀ láago méjì ọ̀sán títí dago mẹ́rin ètò ti gbọ́ àkàlà. Mi ò lè jẹ́ kí n máa gbọ́. Kò sí bí èdè dúró kí n jábọ̀ iṣẹ́ tẹ ẹ̀rọ mi. A ti kọ́ pé kẹ́nikẹ́ni má ṣe yọ mí lẹ́nu. Báa bá wá rí ẹni tó ń yọ mí lẹ́nu tí ò fẹ́ kí n gbọ́ jìgọ́ àkàlà. Kò sí bí èdè dúró kí n jábọ̀ iṣẹ́ tẹ ẹ̀rọ mi. Wàlékún sálámù arámọ́túláì wà bàràkàtù. Ọpẹ́ ni fún Ọlọ́run ọba. Wọ́n ní ọpẹ́ ni fún Ọlọ́run ọba wa. A tún ti bọ́ sínú oṣù àpọ́nlé. Wọ́n ní a bọ́ sínú oṣù alápọ̀ọ́lé. Ṣọ́ọ̀ gbàwẹ̀. Wọ́n ní ṣòun gbàwẹ̀. Clement Ṣọ́ọ̀ gbàwẹ̀. Clement Kunle Ade Oye. Ẹ̀gbọ́n mi Akande. Ṣé mo fi tẹ ẹgbà wá? Ṣé mo fi tẹ ẹgbà kẹ ẹgbẹ́ máa wá? Torí ètò tí bàbá mi kú kò lè da yín lóhùn. Lẹ́yìn tó bá gbé tó rí tán. Ó mà ṣe. Bẹ́ẹ̀ lè padà lẹ́yìn àgbà. Ẹlòmíì a rí obìnrin yìí mí báyìí. Ṣé ìfàlù náà? Ha! Wọ́n ní bẹ́ẹ̀ lóbi bá ti lè rí obìnrin yóò tán tí ń ṣe ó parí. Àwẹ̀rẹ́ já. Wọ́n ló ti re. Orúkọ ń gbarọ́ ni àwẹ̀rẹ́ ti jánu. Wọ́n ló ti re. Gbogbo rìn wọ́kọ̀wọ́kọ́ tó mọ rìn mọ́ rìn nínú àwẹ̀. Àfa ní sàn láàrin nínú àwẹ̀ ajẹ́nímú ní pẹ́kọrọ àfa ló sọ bẹ́ẹ̀. Àwọn rìn wáyàwáyà wáyàwáyà Adéfùlú o ti márì. Àwọn àfa ní pé àwọn rìn wáyàwáyà tó bá ti lọ ní wáyà nínú ẹja padà ń bẹ̀. Ìrìn wáyà ká má lọ lu wáyà. Káre ìgbọ́ àkàlà èèyàn pàṣọ àwọn ètò nu ètò tó máa ṣíṣe lóye lé pé bọ́ọ̀ bá yọ̀dẹ̀ bó bá ń gbé tèyí ọpọlọ rẹ̀ á sí pépé
ọkàlẹ̀ ìgbọ́ àkàlà fúnra rẹ̀. Wọ́n torí rẹ̀ mo ṣe lẹ́pẹ́ o. Torí rẹ̀ wọ́n á jẹ́ ọ̀nì kọ́ ni mo bá wa gbọ́. Torí rẹ̀ ọkàlẹ̀ ètò yìí nìkan ni mo bá wa gbọ́. Àánú rẹ̀ láwa sọ̀rọ̀. Bàbá ni ọmọ mi wọ́n wà ní ìlú. Lizzie says so. Ode tilu tilu olorin wewe e lo pa mu sibikan to ba jada bere to ba mere don ko se ni to le duro atomokunrin atomobirin nigba ti baba ti de no mo baba so pe Lizzie says so. Ye mi jonde alakala ai ajigan baba ti de ai ajigan no mo baba so pe Magicro 08035529883 apolowo ja yin lekan si 08035529883 ai ajigan nigba ti baba ti de no mo baba so doctor basa iya o ya o eka se sa baba eka se baba sugun e ma binu a gbo pe eto kan le gbo ti e fitaji ni hospital ti e wa a gbo pe doctor ti treat yin titi e ji sugun igba ti e gbo eto e wa taji baba sugun ko wa yi emi o tori emi o mo bi a pe eto kan wa te mi ma gbo ko ma pada sayi ko yi awa gan eleto kan le gbo te fitaji iru eto wo ni eto te pe eyan ku lo eyan ma wa ji oye wa o ṣe rí ètò tá à ń sọ yìí mo ti wà ní àjùlé ọ̀run agbede méjì ọ̀run òun ayé ibẹ̀ ni mo wà tí mo sì ń gbọ́ jigan àkàrà ló mọ bàbá sọ pé ẹ rí bí mo ṣe ń gbọdọ̀ máa ń gẹ́lì sí ìdájọ́ padà tó kí màá bàbá ìgbé ayé. Dádì ṣé kò ṣe ètò tó máa ń plé ní fàájì FM láti aago méjì di aago mẹ́rin. Èmi náà máa ń gbọ́ fàájì yẹn tó máa ń plé lọ́jọ́ Friday. Èmi náà máa ń gbọ́. Ètò yẹn da kódà ó da fún ẹ̀yin ìwé ìgbà yìí láti máa gbọ́ torí pé ètò yìí kọ́ni lọ́gbọ́n. Ṣé ẹ rí gbogbo yín ni mo fẹ́ sọ fún kẹ́ máa gbọ́ ètò ìdìbò àkàlà Yemi Sunday ní ọjọ́ Jimo láti aago méjì di aago mẹ́rin. Ẹ gbìyànjú kẹ́rin bí ẹ ń gbọ́ kódà gbogbo ẹ̀yin tí ẹ ṣe gbogbo tí ẹ̀yin ṣe ọmọdéwé. Kì í ṣe ètò kan tí wọ́n ní ọmọdé ò kì í gbọ́ àbí ètò kan tí ọmọdé ò kì í síbẹ̀ tó kì í gbọ́. Ó da fún ọmọdé, ó da fún àgbà, kódà gbogbo ẹ̀yin ìwé wọ̀nyí. Ó da kí ẹ máa gbọ́ ètò yìí láti aago méjì ní fàájì FM, aago méjì di aago mẹ́rin. Ẹ máa gbọ́ ètò yìí, ó dáa fún yín láti lè fi mọ ohun tó ń lọ àti pé ó fún ni ní òye lọ́pọ̀lọpọ̀. Ó dáa fún yín ẹ̀yin ìwé àsìkò láti lè máa gbọ́ ètò ìdìbò. Ẹ kí ọlọ́rẹ̀ mi kó wá mi rí o. Ẹ kí ọlọ́dún mi kó wá o. Bàbá, ṣé kí olóore mi kó wá mi rí sẹ́ẹ̀? Ṣé kí ọlọ́dún mi kó wá o. Me love, Olorun da ku ora si mi.
tọrọ. Baba ni mo, omo ni mo, o wa ranu si mi o.